anshi ile ti Falsat Balogun ko to je iyawo mi. Eyan wa tobi nigba mi ti oni mo ko n tobi. Allah.
I be one of the man, I be a little bit. وجوبة الزمان الشيخ محمد الهول أول وهم الله تعالى سائب سري الشيخ إبراهيم رملكم منا أبرد الله ورحمته استعدوا للنضاء مولانا الشيخ آدم عبد الله العلوري وهو الله تعالى مفتي العلا شو كمال الدين على أدبه رحمة الله عليه المرحوم الشيخ محمد يوسف الأردني ولولا صاحبنا من الرجال جو باشولا وانت عدار كورو وهي دي ودي التوجهني ولولا صاحبنا من الرجال أولي ولا ندي بقبع وفاسي يتعني مبو ولولا صاحبنا من الرجال يا نات يا خرينا لا شهاد يا نات يا خرينا لا شهاد يا باشولا ودادا قوي باتي لال باركان دي جافاينا لال باركان دي كاكولو وقومو أبي لال باركان دي كاكولو الكودوكتو باتي باي دي جافاينا لالو كومبي أواني أجالو كوندي كاتو بروكوتي Baba wa bibogbo ojo ki won ta ise duwa fun alaja oni si tebo Allah o si mo tun ro ba won le Allah bismillah ikulu wa mo ki kale ta awon eyan ni won wa nbi kiri siro yo ta wa si alaka ni mo ti wa so na ikeyin atun wa ko ja be ipunu na lo tun wa gbe wa bi lomi mo ki baba wa ti oje pe ikale yi ipunu wa na ni alaji eyin ni ki o idunu yin ni na bo lo wa ti se yi idunu yin ni bo ti ri bo ti ri ayo ti yin ni ori re yin ni gbogbo ara wa ba yin o e tun wa fi dunun yen han lati awo lati gba ti mo ti debi emi omo soyan o da wa ka olohun ke gbogbo eni tun wa ko bi won ki won to bi o mo wa do bale fun ta ba dele o tun yo mo kunle yo mo do bale o wa ma bi won pe ara ti ile te fun mo yo pe o ni ah emi do bale fun ara saki albarka do wa la re ni mo do bale o Allahu akbar gbogbo ẹni bá ti lóhun òní gbà fẹni tọlọhun bá yàn yóò nira fóhun náà èyí olúwa ṣe yìí ẹyin lẹni ìdùnnú látàárọ ẹwà bẹrẹ sí ní rẹrìn bẹẹ lẹ ń kí wa lẹẹmẹwàá bẹẹ nínú yín dùn àìnúkẹyẹ tó lù máa fi bàtìníkà mo kí n kò ní. olúwa tó dá yín lọ láru eléyìí tó dá yín lọ láṣeyọrí kò ní sọ yín lórúkọ tí ọ̀dà. amínà.
ولا أفا من مولانا شيخ محمد الهول أموال رحمه الله تعالى وكي على جوا أحسن الله أكبر كبيرا بابو لوري بابا لا شيوري إبادان موتيري نكين نجو دانبا وادو لدو أكمالي النبي تين فومي لا وادو نجو نام تفي 10,000 سبورتي مي ati ali amana ati alaju abdul wahab olohun mo gbola lo waju abdul wahab amina jona mo tiri nke oluwa tun ni ka tun pade le ni o tun wa je bi idunnu alhamdulillah inde si wi pe ori ire ti nbe lara yin ba ba pe ni 100 tele lo ni nisin a tun 400 ni inna sa badamuru leiza yudriku Ọlọ́run dákunjọ́ mọ́ gba ayé wọlé láíláí. Ìdí àìní mọ̀ ń ṣe tọ́mọ aráyé máa ń kọ sí Ọlọ́run kọ́ ní kọ́ sí ọmọ Ádámọ̀ ni. Ayé ò ní kọ́ sí. Gbogbo ẹni tó ṣe ámínà Ọlọ́run ṣe ọmọ tó bá jáde lára rẹ̀ yóò ṣe lóko wa. Mo fi tàwọn bàbá wa méjèèjì, mo fi kí gbogbo ẹ̀yin olóríire lọ́kùnrin. Yàwá ìyá wẹ̀rọ. Ìyá olóríire. Ẹgbùnú. Òwò wà tá a bá ń fáwọn ọmọ yín lóye lálẹ́mọ̀ṣọ́, wọ́n á tún wá. Àwọn náà ń mọ bá wé. Àwọn náà ni wọ́n wé bọ̀rùn fún ìyá àjẹ́ yìí. Ó tún dé. Àwọn náà ni wọ́n wé ti ní Kẹpẹ́là. Ọlọ́run. Ẹ̀yin náà lẹ́tùn wé tọmọ yín dadú fẹ́ ṣe Ikemi Afolábí. Ẹ̀yin náà lẹ́tùn wé. Àti Yinka Solomon. Ẹ̀yin náà lẹ́tùn wé wọn ní Ìbòrí. Gbogbo àwọn oríire tọ́lọ́run torí ẹ̀dá yín dúró náà nìyẹn. Bójú àgbàlagbà bá ti ríre torí tọ́lọ́run ṣe ṣẹ́kùn náà. Ẹni téyínkẹyọ̀kan lẹ́nu ẹ̀ tó tún dá wàhálà ẹ̀ kò lè láti bọ̀ tán. Tí wọ́n kọ́rọ̀ wá bá gbégbé wo láti fẹ́ ṣe ẹnìkan lórí mi fi mọ̀mọ́ torí ó lè dẹ́bẹ̀rú ó lè dẹ́bẹ̀rú. Ó bá ti bọ̀ tán rẹ̀ jẹ́. Ẹ ń tún wájú ṣe, ẹ ń tọ́tún ṣe, ẹ ń tẹ́yìn ṣe, tẹ́gbẹ́ ṣe, tókè ṣe, túlẹ̀ ṣe náà ni fi ń rí báyìí. Òun ni gbogbo àwọn tí wọ́n jọmọ lára yín ni wọ́n fi jálẹ̀ yìí. Àlùbáríkà yín Ọlọ́run jọmọ dàgbà sí. Ẹ̀mí yín ọ̀ wá gùn jù báyìí lọ. Mo kí ìyàwó àlùbáríkà, ìyàwó ní Kùránì tí wọ́n jókòó tàlájà. Ọmọ olóríire, mo kí yín púpọ̀. Àgbà yóò tún gbọ̀dọ̀ alẹ́. Mo wá kí gbogbo ẹ̀yin obìnrin lápapọ̀. Wọ́n á darí gbogbo kíkí sọ́dọ̀ alájà wa olóríire òní. Ìyá Dùnú. Ẹ dákun alájà wa Offset Balógun. Ẹ kú oríire o. Ẹ kú àṣeyọrí. Ẹ kú Dùnú gbogbo ìgbà. Ẹ kú Dùnú gbogbo ìgbà. Ẹ sì kú àṣeyọrí ojoojúmọ́. Ọlọ́run fi yín yìn wá ni, kò fi yín dójú tì wá, kò bá yín dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Àdúrà méjì ní í ṣe fún yín bíi lónìí. Yín bá sì ti wí ẹ̀mí mi balẹ̀ fún tìgbà. Torí èmi máa ń dáṣà kan pé àdúrà tí ò ní bà mí ní í ṣe. Ẹ lè rí mi kí n wéṣẹ̀ àdúrà mi mo ṣe wàyí. Torí mo pé tí n bá sọ yọ gbà, èmi ò yà fún oúnjẹ kújẹ. Kì í sì fo gbogbo lẹ́wu. Gbogbo tọ́lọ̀ máa ní àmọ́ ìṣe tó lé dáyẹ̀ padà nínú ilé Ọlọ́run. Àbárò àwọn tó bí wa. Àdìyọ́dá wa náà ti gbaṣẹ́ bá ń ṣe yìí. A débẹ̀ rí. Kí ló fà á ká léwu kó lè ṣẹ? Mo kì í kó oríire o. Oríire náà ló wọ̀ ní sọ́ di ìgbà mi. Méjì ni àwọ̀.
Il a wa koko ohun ni ra wo to je wi pe aye o mo gbo oruko e ni ti won ba ri soju ba won ye so fun yan pe lagbaja ni ira wo ko lo na yo mo se fa ri laarin awon to ku re ira won ni mi bi ba nbo to mo kuju se pe ba won yan ko ni fe ki won wo ohun tu ira wo kan na ni yo na ira wa na keji ohun ni ra wo to je wi pe bi ba n soro lasan aye o mo da wa pe ah lagbaja ni soro bi won ba ri soju won ni lagbaja ni ni bi oruko e aye o tun mo mete ta o to jara wa elekeji ohun olodun wa fi daru yi lola kuro be ba mbe ninu le dana to ton television le ni si ti room ni to je yin le n soro aye o si mo so pe madam shadeni allah iya we ro ni allah alaji wo gogonu allah kuro olodun se yin kan be te ti ba waju be ba wa de waju tan in to jayan boju laye baba wa azan ogogo to tete mu ara wa du dero e abi eni owo re ba ba aye to le mu ka yo ko wa yo ba oni mo fe ka e ma o ti ga ni o fe jabo abun re ti giga pe won na fe tara waju abi ko jina si nkan meji abi ka to ko jina si kan meji nu aye ona na baba wa fe ka fu aka ko wa ran ti nkan meji o tu wa ga ti kan meji leyin re afa awon mu shafi yin o ti kan meji eji fun wa alaja wa fawzat ope ni ke mo da gbogbo gba te ba ti ji gbogbo gba gbogbo asiko te ba ji ope ye mo da so se si te ri hun enu ona oruku ni mo gba wa o so ri re ti yo ba sun tu rodu wa laye eya shadua ori o be dota sori awo sibe olorun wa lohun ti re ijo to luwa ba wa ri tan aye o mo wa ni ase lagbaja na wa nbe olorun fi yin na ru awon to bi yin ni bi wa ba di joko le na nisin ka je gba pe ile ta ti jade ile to kenu na ni ta ba wa nda governor joko pelu ba ti mo yi oluwa fi wa sesan fa awon to bi wa allah esan yen na le yin na nja si aje o gbodo pe oluwa bi se ninu le ọkẹni kẹ mọ dá kò rọrùn ọlọrun a máa ṣe bẹẹ o níbòmíì àmọ kì í sábà ṣe kó ṣe ìyálò lóríire kó ṣe ọmọ lóríire ọlọrun kì í sábà máa ń ṣe í máa ń ṣe o àmọ kọpọ bọlá bá wá ṣe bàbá léèyàn àfáà ni wọn àfáà súnà wọn wáyé lọmọọ ìyóhun tí ìdí bá pọmọ rẹ ó ṣàfà ọmọ yìí ó mọ àfáà ti mú bú àmọ yìí ọmọ ṣe ń ti mú ti ká bí wọn sì gbọrọ ọtí wá lọrẹ bí ọmọ yìí ọgbọn rẹ ní bàbá ẹ bá wa yanjú ẹ yóò ní tọ báríkà lọ àbí mọ lọ ọrọ ọmọ tí yóò sì yanjú tọmọ tí ẹ kò sì ní ìrìtọ. bàbá tí wàá gbé wá pé lágbájá ọmọ yìí náà ni àáfà á ní àsìkò tí tó a ti ṣiṣẹ rẹ lọwọ ni. ó sì ti sa gbogbo tọmọ ọlọrun ó gbó wọn dáhùn ẹ wo bàbá tó bí anábì wa sùlẹmánì bàbá tó bí anabi sulemana lọ wà hálà ìyá rẹ lọ wà hálà ló ń jẹ pé gbogbo ọwọ tó ń lò gbòòrò lọwọ bọọ bá tẹ ẹ pẹlẹpẹlẹ ọwọ rẹ ti ayé nù bọọ bá tẹ gíragíra ọwọ ayé ọba ọ. àwọn kan ní òun èlì ẹ ẹ wo alájọ hasan ogogo yìí kábi tí wọn ṣàrí kọṣe tábá dá rẹ náà nígbà míì lọdún tí wọn pè wàhálà rẹ náà tálájọ ogogo náà wá lọ́dún náà bí wọ́n ṣe ń pè wọ́n tán dìde tán pè wọ́n tán dìde tán dìde ní gbogbo gbà tán sì ń mówó lẹ̀ èyí tẹ wá nájọ́ náà lọ́hùn ní ìsìn ṣe owó yìí ti wá tán kò lè tán ìgbà tó lọ́hùn tó o bá ti ń ṣàdúrà bọ́lọ̀ mo fẹ́ káyé rí mi mo fẹ́ káyé rí mi báyé bá ti rí ọ tán ọ̀pẹ lọ́kàn àwọn kan wà ní oúnjẹ kí wọ́n káyé mọ̀ pé òun exist láì sáwọn tá a sọ yìí ayé ò ní dáwọ náà mọ ẹnu owó rẹ wọn ni lè kí dá bí bá ń dráìfù mọ́tò bọ̀ wá ẹ̀rí ní ìsìn tí wọ́n mọ̀ palẹ̀ mọ́ gbogbo nǹkan tó lè kú táyà tó lè pa táyà rẹ̀ jẹ́ wọ́n mọ̀ palẹ̀ mọ́ èkó lọ́nà àmọ́ tí wọ́n bá fi lè jẹ́nu owó rẹ̀ bí bá ń bọ̀ tálẹ́ kó gbójú sẹ́gbẹ́ ni wọ́n ní ẹ̀rí ṣífù ni wọ́n ní ṣífù dákun tayọ lọ wọ́n ní rí ẹ̀rùn bá ń dábì kótó mọ́ mi dáadáa. Arabi Suleiman. Arabi Suleiman.
ni bi olohun ke anabi suleiman ade enu won ba be o ma da bi pe afa ya rara mashallah mo ki ya wa je nu fimu yin ya wa ologede mo ki gbogbo awon je nu television e ti won go jade nu tele na gbogbo ola tolo nda anabi suleiman ko fi se fari bi ti nlo nu gbogbo tolohun ba bun yin e bi se pele pele ni e ma fi se fari seni ti o ti ni to yin tori be ti wa yi oju nta yo fi won wo yin oju pe ti tobi ju be ti wa do tell me ma fi 10,000 le won mo reti 20,000 lowo ti ki lo fa oruko lo gbe wa be ba wo sa ku lo te wo sa ku bo be ba joko le te ronu so la tolohun da yin ope ni ke bi ja sopo yin lo de be ninu ere ara won te jo jade lati ko kan na olohun to won si waju ni ai si to won si waju won ni na ko tumo si pe won le se ju be se le se lo ara to lu wa fe fi na bi da ore meji to jo lo di okunrin pe kan pe kan ni se mi won ni rara ele kéjọ bóun náà fa yin ẹni ọlọrun fẹ fún lọkọ ló fún torí ẹmíyàn bá lóun fẹ dúró dédé lúwẹ ọlọrun yóò parẹ sójú ọnà wọn ní rí mọ ìjọ ọlọrun bá ti ń bọ gẹẹtì ẹ mọ kó ń bọ ní ẹ pákúwẹ. tó o bá rọra yà sẹgbẹ kan bíire lúwẹ ọlọrun bá fi lè kílíà ẹ àlìkéyàmọ gan ọtún nídìí ọ. Hata iza hata wala wadi namuli. Anabi Suleiman jade njo kan. Tebi mo pe o ye ke mo dupe. Ope ni ke bi ja oro yin. In ti o je ko re won mo lekun nu. Ola tolo da Suleiman ko de nikan si waju Suleiman. Ko tun de nikan leyin igba tolohun da Suleiman ta. Aka la nabi lohun gbogbo ore fun ni ko gbo e fun o. Oko kan gani tori gbogbo ara ti tókò dẹ́gbàá ti pọ̀ tó yìí kálukú ló lórí ireti ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ káàmọ̀ bíi jẹ́mi oṣù wá sí kan tó ní pé kí ni jẹ́ wọ́n lára rẹ̀ gan wà díẹ̀ torí bá ń fọ́ wọn ní orí ń fọ́ lágbájá tápá bá ń dùn wọn ní apá ń dùn lágbájá tẹ́sẹ̀ bá ń dùn wọn ní ẹsẹ̀ ń dùn lágbájá bí ló bá ràn wọn ní inú lágbájá ń kún ibo wá ní wọ́n lára rẹ̀ ibu wa ni iwọ lara rẹ iwọ ti wọn pè yẹn iwọ ń gà lara rẹ gbọ Suleiman wa jáde níjọ kan pẹlú àwọn ọmọ ogun ẹ tí wọn lọ yìí nígbà tí ó fi dé ibi àwọn ihò kéékèèké tí èrà awúrẹ̀bí tí wọn máa ń wà àtàwọn ọmọ wọn èrà awúrẹ̀bí wa ti gbọ́ ìró ẹsẹ̀ anabi Suleiman àtàwọn ọmọ ogun ẹ bí wọn ti ń gbọ́ yìí na. Namulu yi awa sọ fún àwọn ọmọ rẹ wípé ọdún mo pé wọ́n gbogbo ẹ̀yọ́ ọmọ mi yẹ́yẹ́ bẹ́ẹ̀ ti pọ̀ tó yẹ ẹ mọ sáré wọnú ilé yín lọ ẹ mọ wọlé ẹ wọlé wọlé kí ilé tílẹ̀ gùn. Torí táyà bá wọlé kí n tilẹ̀kùn láyé ta mẹ́nà Suleiman wá jòló dùn Suleiman ó tẹ̀yìn pa kò sì ní mọ̀ kó n tẹ̀yìn pa. Àwúrẹ̀ mi ní sọ̀rọ̀ yìí kí lè sin Suleiman náà. Bàbá Sámàdà Hìkámi ń kọ́ mi rán. Suleiman náà sọ pé ó tó gbogbo ẹ̀yìn ọmọ ogun tẹ̀lé ẹ tó lè kára. Suleiman wá rẹ̀rìn musẹ. Kọ́ mi rán. Ọwọ́ sọ báyìí pé. Olólùwà èmi ló kẹ́ tó báyìí. Àníṣkúra ní ìlọ́tà kálẹ̀ ju àmọ́tàlẹ́yà. Kìí ṣe gbogbo ń tọ́wọ́ bá lé lọ́lọ́wọ́ fún ọ. Kódà ọba àti bẹ lọ́hùn fún yàn òun náà ní nǹkan fẹ́ lọ́dọ̀ ọlọ́run kìí ṣe gbogbo ẹ̀ lọ́lọ́wọ́ fún. Ó lè lé nǹkan ó lè máa lé owó kọ́lọ̀ kan fi fún ọ lálàáfíà kó o lè rìn láti àyè lọ oṣòdì tó ní mí lókè rárá tí mímí adẹ balance láti lọ sóṣòdì lórí rìn nìkan owó ló sì ń tọrọ ọlọ́run ni mo fọ́ lálàáfíà. Àlàáfíà lẹ́nu mi ń béèrè owó lọ́lọ́run ọmọ fún. Anábì Suleiman wá rẹ́rìn
Ẹ̀tàn náà sí. Ẹ̀tàn àfọ́dọ́ máa mọ̀. Káyé ìsìn kí lẹ wá fẹ́ sọ. Ẹ tàbí sùn náà. Yé mú wa ṣeré. Ẹ wá fẹ́ yin ìraná lọ́jọ́ àkọ́kọ́. Ẹ fẹ́ yin ìraná lọ́jọ́ kejì. Ẹ fẹ́ yin ìraná lọ́jọ́ kẹta. Bàbá wa díjọ́ kẹrin, ẹ wá sọ sínú náà. Ẹ wá lọ bá mi yin ewúrẹ́ o, òní fi jẹ̀ka. Bàbá ilé ewúrẹ́ ni ìwé ewúrẹ́ yìí. Ó sì mọ̀ ń yọ wàrà ládùúgbò wa tó yin. Ó débì ní ìsìn tó sì mọ̀ pé lè kú níbí. Ó wá yọ wàrà ó yọ yin kíní kan. Ewúrẹ́ ń bọ̀. Nígbà tí ó ṣe sá, wọ́n dáná. Wọ́n fẹ̀ yin bàbá ilé ewúrẹ́, wọ́n fi ra iná lákọ̀ọ́kọ́. Wọ́n fi ra iná lẹ́ẹ̀kejì. Wọ́n fi ra iná lẹ́ẹ̀kẹta. Nígbà tí ó dé lẹ́ẹ̀kẹrin, lọ́ ju sínú iná. Ewúrẹ́ bá sọ. Ewúrẹ́ ní sẹ límùhù lẹ ọ pèrè àìrí. Ẹ sì fílẹ̀ torí tó lọ. Ẹyùn gbà nábi kínú mi lọ. Bàbá ewúrẹ́ wọn bú ewúrẹ́ pé olórí ibú ni àjọ ọmọ pé ó sọ̀rọ̀ lọ. Ẹ̀kan náà. Oyin dà níbi tó yẹ kó yin ó ti dà lára ewúrẹ́. Wàrà ń dà níbi tó yẹ kí wàrà ti dà lára ewúrẹ́. Wọ́n wá gbé bàbá ilé ewúrẹ́ kalẹ̀. Gbogbo ewúrẹ́ ìdílé tó fi dàbí láàmú tó báyìí. Ó ní ẹni nígbà tí mo gbọ́ tí kábíyèsí wọ́n ti sọ iye fígọ̀ millions tí wọ́n fẹ́ gbé fún ọ nígbà tó tí wàrà bá jáde lára òun tó yin sì jáde. Òun wá ń wò pé tí wọn bẹ bi ó pé wàhálà wo lòdò dúkọ kó o tó rí gbogbo mílíọnù yìí gbà kí lọ fẹ wí. Tó kàn fi jẹ pé wọn kàn fún wàrà lára mi wọn sì fún oyin wọn sì gbé mílíọnù fún ọlẹ́kan lára. Kí ló ń pa nítàn kí ló ń sọ kójú rẹ rí. Ni mo ṣe fẹ́ kí wọ́n fi ẹ̀yìn rẹ ra nana kó o dìyà kó lè bá a rí sórí sọ. Gbogbo ọdún ojú kan yẹn tó ń kọ nìyí. Gbogbo ọdún ọba kì í kàn ọ́ lọ́wọ́ ládánwò kó lè bá a rí tàpá. Kó lè bá àárọ̀ sọ ni. Ìjọ tó bá fi lè dìbà ìta láàmú bílò gbogbo ayé náà ní ọ̀padà péjọ tìwọ náà bá ọ yọ. Bá a ti gbé tàrá yàrá yìí. Ọlọ́run wọlé Al-Qur'an. Wọ́n náà bá kà mọ́lá náà ṣe aláàjì Ibrahim. Ilé tá a wà yìí. Wà á sẹ́ndì náà sì fẹ́ làhájì àtúkà bìjálẹ̀. Wàhálà kò lè dọ́mìrì àti ìdàmú kò lè fa jìlá mi. Bẹ́ẹ̀ ni kọ́nà bá wa ṣàyẹ̀yí. Àdúrà tí Ànábì Ibrahim ṣe sí Mẹ́kà. Àdúrà tí Ànábì Ibrahim tó ṣe sí Mẹ́kà tẹ́sọ̀ fi dá mbẹ́ dùn nínú. Tẹ́sẹ̀ ò sì ní dá. Tó fi jẹ́ pé àdúrà yẹn gbà débi wípé Alhaji Wahazan téèyàn bá dé Mẹ́kà lónìí bọ́ bá sọ fọ́nà pé ilé tí mo ń wo ìmọ̀ fẹ́ mọ wá bẹ̀ lásìkò tó bá wù mí ó sì mọ lọ. Ó sì máa lọ. Bí wọ́n kún ọ ni bó ni Mẹ́kà yẹn lẹ́lẹ̀ ni ò ṣàbọ̀ bá rẹ̀ sáré. Mashallah. Bí lọ́tọ̀ bá fẹ̀. Àwọn náà sì tọrẹ náà lọ sọ́nà lẹ́fù kò sì já mọ́ dìsí. Kò sì já mọ́. So bó bí wọn náà bá lẹ̀mí bẹ́ pé Ọlọ́run ni tí mo fẹ́ ni Ọlọ́run mọ̀ fún ọ. Ọlọ́run wá bá wa ṣe àyè tá a wà yìí kó bá wa ṣe ní kàába. Àyè yìí Ọlọ́run kó bá wa ṣe ní kàába. Kẹ́sì ó mọ̀ dán bí o. Kẹ́sì ó mọ̀ dán bí o. Kí lè mọ̀ dán horo. Kí lè mọ̀ dán horo. Ká mọ̀ tilé ipa. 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 Kẹ́sì mọ̀ lúta. Kẹ́sì mọ̀ lúta. Kẹ́ mọ̀ lúta. Kẹ́ mọ̀ lúta. Kẹ́ mọ̀ ta ní gbàndó. Kẹ́ mọ̀ ta ní gbàndó. Kẹ́ mọ̀ ta lọ́pọ̀ ọ̀tọ̀. Kẹ́ mọ̀ ta lọ́pọ̀ ọ̀tọ̀. Ẹ ṣàtì ẹ̀múyẹ wá mánéjì ẹ̀ bẹ́ẹ̀. Màá gbà bẹ́ẹ̀. Màá gbà bẹ́ẹ̀. Ẹni tí ń dín solódì mi ó pọ̀. Ẹni tí ń solódì mi ó pọ̀ kọjá abẹ́ tí mi. Ayé àwọn fọ́ọ̀sẹ̀. Ayé àdúrà méjì. Àdúrà méjì. Ní ṣe fún yín. Ní àbó ṣe fún yín. Pẹ̀lú sọ́ọ̀tù Mọ́lẹ̀. Pẹ̀lú sọ́ọ̀tù Mọ́lẹ̀. Ní bá ti délẹ̀. Bí ọba bá ti délẹ̀ rẹ̀. Ẹ ń ṣàdúrà rẹ fún yín. Bàbá wa ṣàdúrà rẹ fún yín. Àti gbogbo ara jókòó-lẹ̀. Àti gbogbo ara lẹ́yìn èèyàn tá a bẹ. Ká mọ mú ayọ̀ yẹn náà lọlé. Tí gbogbo wa táwa mú ayọ̀ ni táwọn ọmọdé lé mi take away. Ẹlòmíì dáwọ́ lérò eléyìí nsìn kò tí ì lè bá débì kan. Ẹlòmíì ó ti dáwọ́ lérò eléyìí kò ì débí tó lẹ́wù. Ẹyin ò sì tí ìralẹ̀ tóun ti bẹ̀rẹ̀ tiẹ̀. Àmì ìdọ́lọ̀ fẹ́ parí ló parí yìí. Ìdọ́lọ̀ fẹ́ parí ló parí yìí. Alájọ ògògó nígbà tí alájà pé mi ni wọ́n sọ fún lórí fóònù pé mi ì tí ì wọlé ẹbẹ̀ mo kàn ṣàṣe bákan bákan. Mo ti wọlé ẹbẹ̀ kódà Rákun mélòó nílẹ̀ ẹnu gbogbo eléyìí. Mélòó nílẹ̀ ẹnu gbogbo eléyìí tàdájà ti wá.
boya ndi won fi wole boya America ni won tin ko ko ti ebe ya America lo tin ko bo abo si kire re la papa mo wa wo be wole lo to eh ti wole lo to e ko tele ni igunu ni jasi igunu ni jasi swati ni muliku swatu muliku awasa da awasa sa ye yi won bo gun se bi to ku ni mo bo gun se bi to ku yi abe lo fun yin abe lo fun yin olorun da ku ko jo olorun da ku ko jo eni tun lojo bi eni tun lojo bi eh be ti pe gugu aye wa ba yi dunu yi be ti pe gugu aye ba wa ba yi dunu yi enti o tun mero ko jo bayi enti o tun wa mero ko jo bayi leyin joko yi leyin joko yi ma je ko je tofo ma je ko je tofo I'm not going to be able to do that.
Voilà, voilà, la chef de la République. Voilà, comment tu vas? Voilà, papa, on est là. Ọlọrun ko je ki re bayi ko ko ma po si ninu egbe wa ko ma po sinu aye gbogbo wa o mo de ki madam Sade na ko won ko orire ni o orire ti won se leni Ọlọrun ni fe sa se mo o to ba ma inu le won ti won si leni won ni foko omodi o won ni gboku ti won na wa sinu ile lagboro Ọlọrun kitchen lele ma je ninu ore tolo ma se fun o Ọlọrun wa ni je ko re na ko dekun si bi bayi lagboro Ọlọrun e pa wa nabi kilo mi du rara Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. O gbogbo eyan mo leyin Jesu na ba kan na. Odun erodun ma je fu wa. Mishare inu mi dupo lati wa ni joko ibi bayi leni. Mi
nitori pe ikolara wa ti bubaye mo si alaja fauzi out balogo bubaye mo si madam shaje tabi abenajago won sojo bile ni bakona won tun ko sinu ile tuntun a mo ba won yo ipe emi won to ko ile na ni agbara olohun oba lojo eni ma lo pe won wa ni tade na ni gbaju lagbara olohun oba laji lo won dagba won adoko won fowo pawo won fi iriki won fi jilobi iwu ta won ko kale yi ni ase ti olohun oba kekere lo ma je na lati olohun ma se fun awon omo won. That's my prayer. Tori wi pe eni to je president gogo awa obirin oni theater patapata all over the world ati Nigeria ati Oyinbo wi pe Olorun se nkan to to bayi fun wa inu wa nla ti won yan awa kan emi ni akowe mama egbe wa ni be ni emi ni akowe pe gogo obirin oni theater o to je campaign to lohun sise theater to fi Alaja Fausat ti a mo si madam Shaje ti o loga Olorun loga gogo ga to tun wa je iyawo suta ti mi awon iyale eh o ma dogun le ni gogo rodo no Allah akbar. Aburo mi fun abi yawo ye mi adeguju Allah akbar aburo mama nuko ra juwa kile mi nda wo na ina we mi ta pe ba won ti nda wo na won mi o gba won te fun ko won mi gogo wa na lati won mi ta ni e wa ni o ti da ara wa so na ga alaja wo mi pe se ma wo e da lo won se lo tuko e do alaja se lo tuko ko ko Alaja wa mu ni wo e won se ajo ko lo pe se gan na ni de ko ko awon to pe gege ma baba e Alaja wa gogo abore ko ni fa to pe se gbowo ni e ti gbowo ju mi lo ma bo Alaja wa gogo la ya wa mu mi ni won ti mu wo pe ti won bo wa e lo mi mo nu pe awon fo mi o se to ra ni omo ilu kan na ni won bo mo mo gogo to le be se na awa na ajo wa mi be ni e lo ni e Allah has won. Now, Yawa Yawa,
Masha'Allah. Tu le moins.
2000. Mo fe le so pe eni to nsile gan le ni gan inu e o fe le ma dun to temi nitori pe ore Olorun ti o ba je pe bo se fe mi o ba kan kan buruku nbe awon eyan na a ma so ko si bi a se ma pin tan aja ti o ni kan awon to ti o ye ko kan sugbon seri ore Olorun ti mo n dupe le lori ni pe nitori pe ti on ba so pe ah labaja iwere ni were ni were ni were ni ti on ba wa n pe ori iwere yen won a pe ori baba ti on wo were yen ti were yen ba fi ja soja
So ni won ba gba t'Olorun wa se to wa je pe oriye lo je yen inu mi dun de pe orire yen na o je temi na ni Fausat Balogun to je iyawo mi leni ti o nse ojo bi po mo isile e ile na k'Olorun ma je ko ta o k'Olorun ma je ka ri idamu to ma fi gbele na ta k'Olorun ma je ka ri idamu to ma fi so pe ohun ba ti ohun kilo kole isi Olorun to saanu e ko tun bo wa saanu awon awa yoku ki awa na ni orire be gbogbo nkan to mo ma se ni igbesi aye k'Olorun se leyi fun ni ibere ore lagbara Olorun atun se mi debi pe ore t'Olorun se fun yin awon omo ajogun e ni ohun na a lo afile fomo ni Olorun ni je ko je ile ako gbe fun yan gbagba e mo gbe o mo e ba idamu de mo fe ta Olorun o ni je ko ri be okay won mo wa le kan o ah awon ko to bi banga banga ba le 15000 wa o ti kere tu mu o ti ti ba de pa nko ah eh ni tuka ami ami kegbe na ko ma tuka ah o ma lo waju si ami daja ta ngbe se ninu egbe na ka bu ko ko ma se ah ori ba te egbe na ti wa ati wa nse ati to tu egbe Allahu akbar ori ri ri la ngbe se ka ko ma se ami e ba mi fe le se adua fun awon women's week ta awon tampa Tampa women's league mi. Na. Emi ni Tampa. Allah akbar. A po ju bayi lo o. Na. Emi ni mo so fun o pe o ba la fe se. Na. Alaja wa se wo awon osi laarin. Ije na lo wa. O mo ko wa gbe ni o. Alaja mi na wa a mo mo 5 and 6. 8 and 7. Allah akbar. Egbe na o ni tuka. Masha Allah. Egbe na o n to gbele wa lowo k'Olorun ko fun wa se. K'Olorun ko ba wa se. Amen. Kagba yi kagba yen ko du ma ti wa. Amen. Sere le ma po. Na. E ba mi fi se adura fo hun. Oko mi olowo ori mi. And then nobody. Oko la fi u ba de. Na. Ne be ni ta ba pa ni loye a gba ni wa gba ni ma lo pe ise ti mo je leni o lo fi le mi lowo Allahu akbar o lo fi ise na le mi lowo Allahu akbar o lo to so ni pe ma ni se Allahu akbar igba ti mo so fe nikan emi o ki fe soton oni ka lu ku lo meni to to o meni to ju lo ma sha Allah nigba ti mo so fun mo wi pe mo fe soku baba fo dara baba ti pe 40 mo da seyin no mo omo ta kokko bi ngba na se ko ti ni le ni 40 bayi Allah akbar o ya won lenu iku ko ma ja won gba lowo amen ona je kon si wa pe kon ba wa jina atawon atemi ati yawo mi na wa nbi bayi lagbara na yesu ese oni posa ni amen gbogbo awon omo ta bi fun olorire ni won o ma se won do lorire amen lagbara na amen eso iye alaye and so you are going to my again. Eh, what do you have? Now, I don't know what I feel. Badogun is it Masha Allah o du mi bi pe ko si mi adura ti ase si yen now e ma fe e ko le lori ti baba yi pe ki ku ma gba lo wa baba yi Masha Allah o ko lo wa gan iya ya sa ni wa nbe Masha Allah o ko lo ti fu ke do bebe iya wa o ko lo Allah akbar Allah akbar ah baba mo gan mo to da won wa se yi bo ko ba ko to ni ti ko bayi baba yi e ba fi se adura fu oko mi Masha Allah Afis Balogun Adiomi o ye ko wa nbi le ni oro n lo bere ise bi ti ma so pe kini kan ni mommy nu o ti mo fe ke se ise ti ba ti wa ro ma no dagba Allahu akbar mo le ka yejo ti mo de bi Allahu akbar ti mo de bi mo le ka mi fi be de bi bayi olori lo se ninu bo le ba be ko ba de ru e amen ti gbogbo ta wa buru e ba nse ko ma du ore amen o ma nduro masha Allah o ma du ore amen k'Olorun ba mi sanu e ju be yen lo amen e ba mi fe le ise adura Samuel onda Samuel Samuel baba anu Samuel oko omo mi ni oko second born mi ni Allah akbar olokobi Allah akbar eyin na tun ko a ma nja
Nobody, mommy, I do very shaky. Ah, kill one day. Ah, kill one day. Tell me, did you have money? Tell me, did you have money? Ah, I need mommy. I did. You don't know She's a very good woman. Good mother and a good in-law. Mo wa n gba ladura pe idan se yi ele ma je kitchen fun mi ton ba ma se ni lagbara Olorun. Mo do gba ladura pe gbogbo en to wa bi bayi na tinu wodu sin kan rere gbogbo na na ma se nkan rere. Gbogbo àwọn ẹgbẹ́ mi tí wọ́n nírò eléyìí láti ṣe Ọlọ́run kó bá wọn ṣe. Àwọn tó dẹ̀ ti ṣe náà má jẹ́ kọ́ lu tàǹgbàǹjo. Má jẹ́ kémi náà lu tèmi tàǹgbàǹjo. Olúwa kó wà pẹ̀lú mi. Àwọn òṣèré ní gbogbo owó gbó wọn bó ṣe pọ̀ ń bí ìtólé nì. Ó tún jẹ́ kó rí mi hú.